ìmàdò ìbá ṣe bí ẹlẹ́dẹ̀ abàlújẹ́, ẹrú ìbájọba, èèyàn ìbákù kan. Bí a bá fi ẹni tí nǹkan ò tọ́ sí ipò tí ò tọ́ sí onítọ̀hún, abàlújẹ́. Ṣàṣàdún àwọn ọmọ Yorùbá tán mọ èdè Gẹ̀ẹ́sì náà mọ èyí tó ń jẹ́ ìmàdò. Ìmàdò is warthog. Ṣé mọ̀ ẹlẹ́dẹ̀ gbóni, àmọ́ alẹ́lẹ́dẹ̀ tí ó ń rìn gbòòrò, ìyẹn náà mọ̀ wọn rẹ̀, a mọ̀ pé gbòòrò lòún wà. Àmọ́ tí màdò bá wọ̀ gbòòrò, gbogbo ẹ̀ ládàrú. Ìgboro ò tọ́ sí màdò. Tá a bá fi ẹni tí nǹkan ò tọ́ sí ipò tí ò tọ́ sóńtọ̀hún, abàlújẹ́ bí káfẹ́rú jọba ni. Gbogbo àwọn tán ti fìyà jẹ ló máa múlé nìkankan. Ìlú tó bá kú ẹnìkan, òun tó jọba yẹn nìkan ló wà ń bẹ̀. Gbogbo wọn á ti sá lọ, ìlú á ti fúyẹ́.